ẹ má bínú bí Nàìjíríà ṣe gbà ń sin yẹn ẹ má gbogbo situyàn tí Nàìjíríà ní sin pé nǹkan ò fi bẹ́ẹ̀ rọgbọ owó táyì ń bọ ní sin wọ́n fi nǹkan wọ́n jẹun díẹ̀ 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 ni bẹ̀tà lè sọ pé bí ẹyin ṣòro sì káàkiri àdẹ̀ màyín mọ́ ẹ wò mí ò lè parọ́ tọ̀ yín 500 yẹn ni ká dẹ̀ ṣe owó fún yín ká dẹ̀ kúrò lórí ẹ̀ 500 ganu palẹ̀ ṣé ganu kó bọ̀ ni bàbá tó ní òní pẹ́ dé sí ẹjọ́ ẹjọ́ bàbá yẹn ní wàhálà tó bá dé tó bá ti parí ẹ̀sìn wọn máa pariwo ni. sọ lẹba ẹ bá kó cash. bàbá ayé táwa ń sin ayé cashless àwa kò sí cash bí kankan. ẹ sà ṣe yí bàbá náà lọ́dún mi yẹn ìjẹ̀bú ló ya òrì gan bàbá yẹn kí lọ gan ó láìkí cash ni ìgòrègò láìkò bàbá yẹn kò fẹ́ gbọ́ bàbá yẹn àkáǹtì pẹ́lú ìgbìmọ̀ bàbá àti máa lọ tò yẹn náà lọ́ntì ni tó fẹ́ ṣe nǹkan gbogbo fẹ́ sí pọ̀pọ̀ kò sí káàsìlẹ̀ ayé transfer láwa sí i. kò sí wàhálà ẹgbẹ́ náà kàn bá mi sà. báwo ni àwọn particulars ẹ ṣe ó wà òkè. yẹ fi sìnkan mi màá ló mọ́ tó títí wí pé kékeré mọ̀ mí náà mi lẹ́kọ̀ọ́ àlà. ẹ fún mi ní details yìí. 00. mo ń bọ̀ 00. 35. 01. 01. 35. 35. 78. 78. báńkì wo ni. access. àríyọ̀ọ́lá. àríyà lórúkọ yín. àríyọ̀ọ́lá lórúkọ yín. ok. ọ̀gá joseph. mọ́mí. ṣe gbogbo nǹkan lọ bá dé. ó tọ́jọ́ mẹ́ta o. ọ̀dọ́ pẹ̀lú ma. mọ́mí ẹ̀yin mo wá rí ni ma. ṣé kò sí o. mọ́mí ìṣẹ́ ni láti gbà tí ẹ ti tẹ̀lé change
awon sha ni mo tin ni issue ma mo tin ni problem from bon problem ma kini yan ni se pelu yin o bo ti mo se so fini pe ninu owo da mewa church eh ida marun fun church ida marun fe mo se ni e ma ko ye mi e laye mi dada ma nbe si meji o ma nbe si meji eh e ma ida marun fun church ida marun fun emi na mo se ni e na itumo e ni wi pe en ji owo church mo mi mi ji mo lawo money en ji ida mewa en jale mi ji ma mo lawo money ma brother joseph mommy e tun so pe e jale I'm sorry my bad se e mo wi pe eni to n jale ko le ri jobo orun wo ni my bad ma iwe mi mo je ko ye wa wi pe a le je ninu ese ka ma mu ninu ese ka si to fe ki ore ofe ko po si ohun lo n fa wahala fun yin se bi gbogbo e ni Oluwa n gbenu wa so fun yin so fun yin ninu ijo e mu oro Oluwa lo iru keke se ma lo fa because we ta mo ti ma gba church mo ti ta so bi e je o bon gbogbo e kon nu kon o kon palo fun wa palo bi ti don na mu ga ti wa so ti wa kun mic mi fun yin ma e mo ro Olorun lo Oluwa dariji yin o nkan ti mo ma so fun yin brother Joseph mo ma mu ti ma ni we pe en lati lo si inu awe biribiri ojo meje ha mommy te ba ti le se ju ojo meje papa e ma se lo te wa ma toro fun idariji ese ki e toro fun iyonu Oluwa nitori wi pe o le ko le de ijoba orun o e de tun so e n lawo bo e n lawo se e ki n don je be e n jale my bad man mama e mo fe mi kin ka so fin so ele mo bi ti ma te ma ti come in life mi mo fe bere se lati nu yin lo wa lo pe ke toro ke wa bebe abi pe airije aire mo yin ni ara ma to pon ti mi ku ni awon sha ni mo gbe bi amba mo ti ma tuli anu gba ni bo mi ma mi wa ba na adura ta we ni o eh mo mi e ja bi mi mo wa se tu ma gba re ma bebe se pe biribiri yen awon internet mo mi ara ti je mo se ri lati je mi mo jo eh ma jo mo jo ma o da ke jo laye ju pe ke lo jona lorun lo mo gbo ni mo gbo ki ma se ni jo sunday after church ni mo gba ba yin before kino mo sha bi ka so mind mi fin ko jo di pe e ma ta mi si wadi ninu church ni ma en sa fun pe ka ma fi yin sesi o da ka te so ke sesi laye ju pe ke ma ri joba orun wo tabi ke lo jona lorun mo gbo sugar ma okay ma lo toro fun dari wa wa pelu yin o I know what to do ma thank you e wa e je ka gbadura fun yin thank you ma ni oruko Jesu amen.